ni gbogbo ọdún tún lè máa ń jáde kúrò ní Nàìjíríà padà sílé láti lọ ṣètò lórí ẹgbẹ́ tó wà ní òkè òkun ìyẹn Odua Progressive Union. Ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ àlékárí àrùn COVID ti bẹ̀rẹ̀, ẹ jáde láti lọ ṣètò yìí, ṣé kò sí? Last time travel out of the country in March, but the big father in March 19th, or the father, but your COVID-19, she always in this, you see Bangkok in Thailand, you know, business trip, or you are big, Latin by any Otiko Nigeria, it will be COVID-19. Àjàkálẹ̀ àrùn tó káàkiri mẹ́rin àgbáyé ni, kò sí bí ẹ ṣe lè sọ pé o fẹ́ manage o gbọ́dọ̀ wà very careful, especially nǹkan tó ṣẹlẹ̀ láàrin April títí wọ July August, o gbọ́dọ̀ wà careful pẹ̀lú ìrìn tó bá rìn. Mi ò tí kó Nàìjíríà dẹ títí dèní, mi ìtẹ̀ tí kò lékòó láti March dé Ṣàgámù ká máa sọ pé èèyàn lọ sí airport. Alẹ́ àná ni arábìnrin wa tó ń pè ní èyí òbí tó máa sábà sọ̀rọ̀ lórí Facebook, ó pè mí mo tẹ wà ní bedroom ní ilé ní Dubai lánàá. Ó bá pè mí pé ààrẹ agbọ́pẹ́ wà ní France, mo ní France ló ti bá wọn. Tí bá ìrìn àjò mi máa ń pamọ́ ni tí bá fẹ́ lọ sí France àti airport, wọ́n ti mọ́ máa mọ̀ pé mo fẹ́ lọ sí ní àjò kan, tí bá dẹ̀ dé airport ní àwọn tó wá pàdé mi, wọ́n á record ẹ̀. Mo jẹ́ pé ẹ ti wo page àwọn kan tí máa ti wọ France, mo sí ní France, mo wà Nàìjíríà, mo wà ní bedroom mi, mo yẹ ń bá yín sọ̀rọ̀. Wọ́n náà kan ló pè wọ́n pé ààrẹ wà ní Paris báyìí, mo ní mi ò tiẹ̀ débẹ̀ ní láti August ká má sọ pé mo dé airport. So nítorí ọ̀rọ̀ COVID-19, àkọ́kọ́ ni pé lẹ́yìn Ọlọ́run àtàwọn tó nílé ayé, ìjọba ní aláṣẹ kẹta. Nǹkan tí ìjọba bá ní ẹ ṣe lásìkò tó bá wà lábẹ́ ìjọba ẹ̀, kò gbọ́dọ̀ tẹ̀lé. Especially nǹkan tó jọ mọ́ àjàkálẹ̀ àrùn tàbí tí láwọn tó ti kú lórí ẹ̀ tí ò wá ṣe Nàìjíríà nìkan tó jẹ́ mẹ́rin àgbáyé. So èèyàn láti take precaution, and àwa náà dẹ̀ kéde fáwọn èèyàn kan take precaution, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní Nàìjíríà báyìí sí ọ̀rọ̀ COVID-19 yẹn ti lọlẹ̀. Tẹ bá wo àwọn ìpínlẹ̀ kan, wọ́n ti wókun economy mọ̀, most of the north gan wọ́n tẹmọ̀ kan tó ń jẹ́ COVID-19 mọ̀. Orígbà tí wọ́n ṣe burial ceremony ọba Zaria, àwọn tó wà ní burial ceremony hákẹ́ ìfẹ́ wọ 30,000. Ó dàbí pé a ní immunity, a yàtọ̀ sáwọn òyìnbó, immunity táwa dúdú ní, ó yàtọ̀ sáwọn òyìnbó, ṣe mọ̀ pé bí fífa ṣe máa ń dà wá láàmú nígbà táwa máa ń manage owó dọ̀dà wọn láàmú lọ́dọ̀ wọn bẹ́yìn. Ó dàbí pé ó wà lára pé immunity wa ń fight kìíní ẹ̀ out, kò jẹ́ ká ṣọ́ àtìyàn pọ̀. Àdẹ̀dúpẹ́ lọ́lọ́run pé ó ti lọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ìbáyìí sìn, àwọn èèyàn tẹ̀lé tàgbé COVID-19 bíi typhoid. It's not so fearful bó ṣe wà fearful tẹ́lẹ̀. So àwọn èèyàn tí wọ́n ti jáde business, but mo bẹ gómìnà ìpínlẹ̀ Èkó pé kó kùnà economy especially entertainment industry, kó mo yẹ àwọn èèyàn tó ń jẹ nínú entertainment industry. Ẹ ti open church, ẹ ti open mosque, ẹ ti open school níwọ̀nba. Àwọn wá ti lọ sí why holding on on entertainment industry. Àwọn hall míì, more than 80% àwọn tó kọ́ ọ̀ lẹ́kọ̀ọ́ wọn yáwó ní báǹkì. Ẹ̀dẹ̀ wo láti February 16, 7 months. Ẹni tó yáwó báǹkì tí ò rówó sọ ní báǹkì, ṣé wàhálà kan ló máa jẹ́ fún lórí lónìí? So mo bẹ̀ wá táwọn tó ń fi share rent náà, tó ń fi tent rent, àwọn tó ń decorate, gbogbo wọn púpọ̀ ní wọn yáwó ni wọ́n fi ṣe business wọn. Ibò làwọn eléré tó ń kọrin kiri lẹ́pẹ́ kọ́tọ́ fi sustain family wọn táwọn ẹlòmíín jẹ lára wọn fún wọn lórí nǹkan tó máa fẹ́ẹ̀tì wọn. And àwọn míì jẹ́ pé wọ́n kún club tọ́ lọ tó ń náwó. Àwọn club kan wà lẹ́kọ̀ọ́ tẹ́pẹ́ tẹ́ bá débẹ̀ wá ní akẹ́ akẹ́kọ̀ọ́ kalẹ̀ ni. Tẹ́pẹ́ kéré ju ìtàn fi build club yàrá 100 million. Ó lè má jẹ owó wọn náà lò, ó jẹ́ pé owó báǹkì ni. So dẹ́jẹ̀ ti pa bẹ́yẹn. Nǹkan tó ṣe tí Ọ̀yọ́ ti open school láti bí 2 months ago, tọ́ ti hókun everything
sáàdẹ̀ gbọ́ ikú àbí ẹ̀ka lẹ́ràn kó pọ̀ rẹpẹtẹ tó ń máléje ìmọ̀ nǹkan tó yẹ kí èkó dandan mo rárá fi ṣe ó pariwo sí gómìnà ìpínlẹ̀ èkó àtàwọn aláṣẹ pé wọ́n wo ọ̀rọ̀ ẹ̀ta tí mẹ́ni ìjọsẹ̀ kan ó kùnẹ̀ wọ́n má fi àfẹ́ẹ̀t àwọn pé wọ́n jẹ́ subject wọn tán fún ọ ní mandate láti di gómìnà bí wọn.